Yorùbá Dùn Wò Classic TV. Mo ní Kòseehbé. Èmi ò lọ́rùn bẹ̀yẹn tèmi. À ń dọ́gbọ́n jayé wọ́n ló lè là ń jà. Ṣé owó oṣù tó jẹ ìwọ lọ kó padà wá kó wá fún mi lábọ̀. Kò burú ó dàbọ̀. Wo kó fetí tí gbogbo kọ́nàkọ́tà tó ń sọ lọ́wọ́n. Mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin. Mo kí ọ̀gá àgbà ilé-iṣẹ́ ìwé ìròyìn. Mo kí gbogbo ẹ̀yin oníwèé ìròyìn. Iṣẹ́ tèmi ni láti fi ọ̀gbẹ́ni Ọláwálé Mákò hàn yín. Ọ̀gbẹ́ni Mákò ti ṣe iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún níbi iṣẹ́ oníbodè kí ó tó lọ sí ìlú òyìnbó láti lọ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Bí ó ṣe ń dé náà nìyí, wọ́n sì ti fi jẹ ọ̀gá pátápátá níbi iṣẹ́ oníbodè. Nítorí náà, mo ké sí ọ̀gbẹ́ni Ọláwálé Mákò kó sọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣeun. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbésí ayé ọmọ èèyàn tàbí orílẹ̀-èdè, àkókò kan a mọ́ dé tá a láti ṣe àwọn ìpinnu kan. Yálà láti ṣe rere kórílẹ̀-èdè wa lè ní lọ síwájú, tàbí ká darapọ̀ mọ́ àwọn aṣebi ká lè rí tiwa jẹ. Àwa ṣetán láti ṣe rere. A fẹ́ tún orúkọ iléeṣẹ́ oníbodè wa yìí ṣe. Ìjọba ti wá fún mi lágbára láti ṣe àwọn àtúnṣe àti àyípadà kọ̀ọ̀kan. Ìbá wù mí kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nú ẹ̀. A ti fi kún owó bodè lórí àwọn ẹrù tó ń wọlé.
ẹ dákun ẹ farabalẹ̀ o. a ti yọ arówólò ní ipò oníbodè àgbà. ọ̀gá a ti gba gbèsè. ọ̀gá. ṣe rí i pé omi ń bẹ lámù. ẹni tá a fi dípò arówólò ní àjẹpẹ́ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi. a tún ti ṣe àwọn ètò míì yóò mọ̀ dé sí ti bọ̀ yín láìpẹ́ jọjọ. ṣùgbọ́n ní ìsìn bí ìbéèrè bá wà kí ẹ béèrè lórí àwọn nǹkan tá a ti sọ. ẹ dákun ààyè ò sí fún mi láti dáhùn ju ìbéèrè méjì péré lọ. ẹ jọ̀ọ́ ìbéèrè tèmi ni pé mo fẹ́ mọ kí ni ẹ ó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ yín kọ̀ọ̀kan tí ó dàbí ẹni pé wọ́n máa ń ran àwọn olè àti àwọn onífàyàwọ́ lọ́wọ́. Orúkọ tèmi ni Akérèkòrò láti ilé-iṣẹ́ ìwé ìròyìn Aláròyé. ẹ ṣé a ti ṣètò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí ó mọ̀ fimú fínlẹ̀ láàrin wọn. bí mo bá rẹ nìkan lọ́wọ́ tó bá fún mi lẹ́bùn gbà wọ́n níyẹn ò lè mi ò ní bá tẹnikẹ́ni jẹ́ àmọ́ kẹ́nikẹ́ni má gbàjẹ́ lẹ́nu mi o kẹ́nikẹ́ni má gbàjẹ́ lẹ́nu mi. mo wí mo ti sọ mo ti wí tẹ́lẹ̀ àrùnwọ́nù kí ló ṣẹlẹ̀? Mákò ti pa wá Mákò ti pa wá. Kí ló dé? wọ́n ti gbapò lọ́wọ́ rẹ̀ wọ́n ti gbépò rẹ̀ fàjẹpẹ́. ipò mi mo jẹ gbèsè owó ni mo fi rapò yìí èmi ni wọ́n rán ẹ sí ni Mákò ìmírìrọ̀ ló ṣúlẹ̀ yìí ó sì kó. ń bọ̀ lẹ́ ti rí wèrè tẹ́ fi jọ̀gá tuntun níbi iṣẹ́ yìí ẹ fẹ́ báyé jẹ́ fún wa ni. kọ́bọ̀ àti èrè nínú owó tàfi dúpọ̀ yìí o wọ́n wá gbé ipò mi fún àjẹpẹ́. a ní dákẹ́ síbẹ̀ ẹni bá gbàjẹ́ lẹ́nu ẹni ó ti gbẹ̀mí ẹni. bẹ́ẹ̀ni. bí iṣẹ́ tí ẹ bá bàjẹ́ kò léèwọ̀ ibi kó bàjẹ́ làwa wà àbí kílẹ̀ ni mo wí. bẹ́ẹ̀ni kó bàjẹ́ ni òmùgọ̀ ló ń gbà wá ni. ó jẹ́ pé ẹni tí ìbá ti ṣèyàn tí àwọn yẹn ò gbọ́dọ̀ jẹun Mákò wá fi aráàlú ẹ̀ sípò igbákejì. aráàlú là jẹ́ pé. òkè odò sísàlẹ̀ odò kí ló fi yàtọ̀ síra wọn aráàlú ẹ̀ ni bí wọ́n ti ń ṣe nìyẹn. ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé pálapàla iṣẹ́ oúnjẹ àjẹgbé máa fi yé wọn láàrin oṣù mẹ́ta. lóòótọ́ èmi ló sọ bẹ́ẹ̀ máa wá fi yé wọn pé nínú odò adágún ara kan ti lè fọpo bódò bá dàgàdà ń gbá tán odò agbára kan lọ. èmi pàápàá ò ní dákẹ́ mi ò ní dákẹ́ àròkárí máa fi bá ti Mákò jẹ́. àwọn ọ̀rẹ́ mi ń kọrin kan ẹ̀yin á kàn máa sọ pé kínrin gíngín. alákàn yìí rọra kínrin gíngín alákàn yìí rọra kínrin gíngín ìwọ́ká èyí ká kínrin gíngín ìṣẹ̀lẹ̀ èpè kínrin gíngín èpè kan ò pa òun kínrin gíngín tó lágbègbè níwọ̀n òwúwọ́ bó fi ìjà bó fi ìta ẹ̀mí òní sá alákàn yìí rọra. wo ṣe orí tí mo pè ẹ́ fún n ò fẹ́ kẹ́ ṣe ìròyìn apá kan ó yẹ kẹ́ mọ̀ wípé gbogbo àyípadà tí Mákò ṣe láti lè fi àwọn èèyàn tiẹ̀ sípò ni ǹjẹ́ wọ́n mọ̀ pé ará ìlú ẹ̀ ní àjẹpẹ́. lóòótọ́. apapín ni wọ́n fẹ́ máa ṣe wọ́n wá sọ páwa kan ò dáa. mo fi dá yín lójú pé gbogbo àlàyé tí ẹ ṣe yìí la ó sọ fáyé gbọ́. a dá fún ẹ ọmọlúwàbí wo má lò kéré gbà fi ṣe owó. ẹ bá má ṣèyọnu. fi ṣe owó nìṣẹ. fi ṣe owó nìṣẹ. ẹ ṣe. o ṣe. èló lowó tó orí gbà lé nìyẹn sílífà. oníranù mà làwọn oníṣẹ́ oṣù yẹn 11,000 péré ni wọ́n rí san.
ẹgbẹ̀rún 11 péré. ṣé wàá rí báyìí pé ọjà títà kiri yẹn kò pé n ò ní sanwó. ṣebí mo sọ fún yín mo ní kẹjẹ ká wá orí bíi mélòó kan fà. orí fífá ó pé ju iṣẹ́ ṣíṣe lọ. sílífà ṣebí ká kàn sí mi díẹ̀ ni òun mọ̀ pọ́ra ló ń fàbọ̀ sí. àmọ́jọ́ ń lọ má fòyà ṣé ó tán ṣé méjì ò fóònù. rárá o wọn ò fóònù ṣùgbọ́n olóyè sọ pé àwọn ń bọ̀ lọ́la o. ó ti róòmù ẹ̀dẹ́ nìyẹn ọ̀la yẹn náà ti ẹ̀dá ṣé o mọ̀ pé mi ń bẹ́ ẹnjìníà jáde lálẹ́ mi màá dẹ̀ ètè jíde láàárọ̀. àmọ́ èmi náà ń lọ sí patí àwọn elépo yẹn o. ṣèbí Ṣadé á wà nílé ń gbọ́ Ṣadé. èmi máa ń gbá disco lọ́n tèmi. Ṣadé ìwé ẹ̀ ló máa yẹ kó o jókòó kó o máa ka yunifásitì máa le jù bẹ́ẹ̀ yẹn lọ. ẹ má fòyà ṣé bí kí ṣáà ti pass ni. ó ní kàwé. mo kà ó mo ò kà ó màá pass ẹ gbà bẹ́ẹ̀. Ṣadé. tí ẹ̀gbọ́n náà ọmọ wo ni mo rí pẹ̀lú ẹ̀ láàárọ̀ yìí. ṣebí Sálíù Mákò ni ọmọ ọ̀gá oníbodè tuntun yẹn. àwọn láyé máa lọ́wọ́ wọn báyìí káyà wọ́nà dọ́dọ̀ bàbá ẹ̀ o. àbí báwo. òótọ́ ni. èyẹ má fẹ́ fẹ́ yàwó ntí ẹ̀ máa ní. ẹ jọ ẹyọ ọjà ni mo gbé nǹkan kalẹ̀. Máàmù ìwọ gẹ́gẹ́ bí amòfin kí ló rò pé a lè ṣe nípa àwọn òfin tuntun tó wà nílẹ̀ yìí. ọ̀rọ̀ òfin gbẹgẹ́ díẹ̀ iṣẹ́ tá a bá fòfin lòfin ṣe òfin tó ju ẹnìkan sẹ́wọ̀n wọn ló tú ẹlòmíì sílẹ̀ tó yọ ọ̀ràn lọ́rùn rẹ̀ àwọn tó wà nídìí ìtumọ̀ òfin ló ṣe pàtàkì tòfin ònira. tòfin nira tòfin nira òfin tuntun kọ́ ló sọ owó bodè di ìlọ́po méjì. ẹ̀yin ò nira ṣe bí dípò kó máa wọlé sí àpò ìjọba ó wá sí máa wọlé sápò ìjọ tiwa. ẹ wò gbogbo ọ̀rọ̀ òfin yìí ó ṣe pàtàkì ohun tó ṣe pàtàkì ní ìsinmi tí Mákò oníkẹ́jẹ́ ká mú gbọ́. Mákò rò ń pé òun lè yí àwọn ètò tá a ti ń lò láti nǹkan bí ọdún mẹ́wàá sẹ́yìn kó ń darú. owó yìí owó gbogbo wa ni jẹ́ kí n jẹ ló má yóò dùn. ojú ọ̀run ti tẹ́ yẹ fò láì fara kan ra ọwọ́ sì ń kan ọwọ́ o ṣùgbọ́n tí Mákò bá rò ìpò ń gbọ́n àwa fi yé pé ọdún mẹ́ta tí léluwé ti ń sáré ẹkú wájú ló máa kílẹ̀ èmi ló sọ bẹ́ẹ̀. lékè mo jẹ́rìí ẹ̀. tí o bá wá gbà lẹ́rọ̀ àwa mú lélẹ̀ fún un ṣe ń gbọ́ ọ̀rọ̀ nígbà ẹ̀yin ọmọ wa yí dáa ẹ bọ́ síbí ẹ̀pà náà kí ní ráúráú ẹ̀pà náà ẹ̀. àṣàbá. ẹ wá gbọ́ ṣé ẹ ti mọ̀ pé òdélé lásìkò yìí mo sì ń fẹ́ kẹ́ ẹ wà ní ìmúrasílẹ̀ nígbà gbogbo. kò séwu àtàlọ́ àtàbọ̀ kò séwu lọ́rọ̀ tàwa. iná orí òní jólé orí òní kún kápẹ́jù níbẹ̀ ẹnu náà ni ó mọ. alẹ́ kì í kúkú lẹ́ kọ́mi ejò máa ń tọ́mi eku ló nira. láì fọ̀tá pè láì fọ̀rẹ́ pè pàápàá iṣẹ́ àṣe àní kó mọ̀ dáa fún ẹnì kankan ṣùgbọ́n ẹni tó wá sọ pé níṣẹ́ ló máa dá tiwa rú àmúbẹ́rí ni tẹ́lá o àmúlàdọ̀ ni ti kan o inú ni jẹjẹrẹ ti ń jẹ kí o àkúsọ orí nù onítọ̀gẹ̀dẹ̀ àwọn ògbẹ́ni ti bọ́n bọ́n mú àgbàdì yìí o òkùnkùn ní parẹ́ ayé ò ní parẹ́ àwa ò sí ní lọ síbi kankan àwọn oníṣẹ́ ìjọba náà máa pàwọ́dà bó bá wá kú kọ́bọ̀ kan nílé yìí àwa pẹ̀lú wọn lájọ máa ná. Kòseehbé ìbá ṣe é gbé máa gbẹ́tẹ̀ ní àsìkò tí ìbá máa ṣe é gbé. Eríkù lóko àkókè wálé, ẹ̀fọn kú lóko àkókè wálé. Láríkà kò ní ilé àkókè roko, òun ẹlẹ́kùn omi dáná.
ìlú ẹlẹ́kùn omi tó wẹ̀rẹ̀ létí ìta ẹlẹ́kùn létí abẹ́ bá ọ̀rá kọjú ọ̀fẹ́ wúrà gúnyọ́ bá ọ̀rẹ́ ní ìfẹ́ àpàlọ́ ẹni tó bá ká ní àkúlẹ̀ wíjọ́ bí ó sì ká ní àmàṣánná lọ àbájá ọ̀rọ̀ kẹ̀kẹ́ o àbájá ọ̀rọ̀ kẹ̀kẹ́ o. Jọ̀wọ́ Àjẹpẹ́ jẹ́ kí n parí àpèkọ tí mò ń ṣe. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ìbẹ̀rẹ̀ lẹ́tà yìí, gbogbo ẹrù tó bá wọ bodè lẹ́yìn tí a ti ṣe òfin tuntun yìí ni a máa gba owó bodè tuntun lórí wọn. Ẹ ṣé púpọ̀. Ó yá lọ tẹ̀. Mo gbọ́ sà. Àjẹpẹ́, ọ̀rọ̀ ètò ààbò tuntun tí mo sọ ni mo pè ọ́ sí. Torí ó yẹ ká ṣe ètò ọ̀tẹlẹ̀múyẹ́. Bí ẹrù ṣe ń sọnù níbi iṣẹ́ wa yìí, ó dàbí nǹkan. Mo sì ti rí wípé ìròmí òjò lásán, onílù ròmí ń bẹ nísàlẹ̀ odò. Bẹ́ẹ̀ ni o, ejò lọ́wọ́ nú. Báwo ni ẹrù ṣe lè máa jáde kówó má máa wọlé? Èmi ìbá sọ pé ká pín ìbọn fún gbogbo àwọn aṣọ́bodè wa pátápátá. Ó lè bá níbọn lọ́wọ́. Tẹ́ni tó fẹ́ mú olè ò ní ìbọn lọ́wọ́ bí ajá tó ń relé ẹkùn ni o. Òótọ́ lọ̀rọ̀ rẹ. Ìbọn ṣe pàtàkì lóòótọ́ fún aṣọ́nà. Wọ́n ṣètò rẹ̀. Ṣùgbọ́n tọ́wọ́ mi bá tiẹ̀ fi lè tẹ ìkànnú wọn, wọ́n fi jófin. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ ṣètò ìbọn, èmi á ṣètò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ó ṣe. Ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé. Ṣé bá tún tèmi o? Èmi nìyẹn o, àwa nìyẹn lọ́wọ́ yín. Ajá mi o, mo gba tiẹ̀ o. Kí ni mo ti ṣe? Mi kúkú tí ìgbà kábíyèsí lọ́wọ́ olórí. Èmi ọmọ lọ́mọ. Sílífàtù, wá wà pàdé ní nǹkan o. Ẹ ṣe ọlá yín òkùnkùn ni, abẹ́yìn là kúkú wà. Bó bá ṣiṣẹ́ lábẹ́ mi, àṣìdá wa lè ṣe. Ó wá lè tó yẹ. Ó dà bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi nìyí o, ọ̀gbẹ́ni Arówólò, iléeṣẹ́ oníbodè ni wọ́n wà tẹ́lẹ̀. Arówólò, orúkọ yẹn máa wù mí o. Ẹgbẹ́ ẹ̀fọ́ láràn wa náà kẹ́. Ọlọ́run máa ní gbogbo ẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ̀yin títí wa, iṣẹ́ kan la fẹ́ bẹ̀ yín o. Irú iṣẹ́ wo? A fẹ́ kẹ́ bá Máko. Máko. Ẹ mọ̀ ni. Ẹyẹ máa sọ̀rọ̀ sí yín lọ. A fẹ́ kẹ́ bá wá ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ṣé rí, kò sẹ́ni táwa ò lè mú. Kọ́lọ́n má ṣáàtì máa wà ní. Kí lẹ fẹ́ fún gan? Àkóbá ẹ bá wa bà lórúkọ jẹ́. Kì í ṣe iṣẹ́ tó rọ̀ ni o. Nítorí pé alákọ̀ọ́rí ẹ̀ kì í mọtí. Òkú gbẹ́rẹ̀ kì í mu sìgá. Oníyẹ̀yẹ́ ara ẹ̀ kò tiẹ̀ fagbára fẹ́ràn obìnrin àbí. Bẹ́ẹ̀ ni. Ṣé ó tán? Ṣé ó ti tán? Ẹ gbàgbé gbogbo wọ̀nyẹn. Ìbá àmá tiẹ̀ jẹun mọ́. Ẹnikẹ́ni tó bá ti ń mí atẹ́gùn sínú, àwa lè mú. Ṣùgbọ́n o, irú àkóbá wo gan-an lẹ fẹ́ fún un? Ṣé nípa rìbá gbígbà níbi iṣẹ́ ni? Àbí nípa tóbìnrin? Kò sí ìtakọ, àmọ́ ètò bá máa yá ní kíákíá, àbí? Bẹ́ẹ̀ ni. Èló wá ní owó ni? Ṣé yẹn le díẹ̀ o? Ó le ń bọ́ sí nípa.
ṣẹ́rí torí pé ó jẹ́ yín ni o torí pé ó jẹ́ yín gan-an ẹ bá wa wá 2,200 náírà péré. torí Ọlọ́run. ọ̀gbẹ́ni arówólò kí ló wá fariwo nítorí 2,200 náírà péré òjijì arówólò. owó yẹn náà pọ̀ ṣùgbọ́n àsan. tẹ bá yẹ ti san iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn ní kíákíá. àsan. Káàárọ̀ sà. ẹ má ti lọ. kí ló dé. sálù fẹ́ bá ilé gbòòrò. mi ò lè dúró dẹni kankan sí. òun náà wá sálù sálù. wọn ò dúró gbé mi ẹ bá mi sọ fún wọn. mo kúkú sọ fún ó lóun ò lè dúró. ló ti máa ń ṣe dáàdi báyìí náà. iṣẹ́ tuntun yìí ó ń dà láàmú púpọ̀ o. ẹ bá wọn sọ̀rọ̀. báwo ló ṣe dé bí arábìnrin ta ló ṣílẹ̀kùn fún ẹ. ẹ má bínú mo yọ wọlé ni nígbà táwọn èèyàn ti ṣàlàyé fún mi pé téèyàn bá wá bá yín fúnràn lọ́wọ́ wọn lọ́lọ́pàá lẹ máa ń pè. àwọn wo náà sọ bẹ́ẹ̀ fún ẹ kí ni ìwọ wá ṣe ń bí ná. àwọn ẹrù mi kan ló sọnù ó sì ti tọ́sẹ̀ 3 tí mo ti ń gbìyànjú láti rí yín ṣùgbọ́n àwọn èèyàn yín ò jẹ́ ẹ gbà mí àwọn ẹlẹ́rù ò jẹ́ ń sinmi ẹ má jẹ́ ń jẹ gbèsè. ní sùúrù àwọn ìwé ẹrù náà dà. òun náà ni àwọn èèyàn yín láwọn ń ṣèwádìí ìwádìí lé ní ìwádìí lọ́la a sì rábọ̀ ìwádìí náà. àwọn èèyàn wọ̀nyí ò mọ̀ lọ́rọ̀ gbọ́ o à ń gé wọn ní káwọn tún bọ̀ rúka àlùfáà ò tí ì kúrò lórí àga wàásù ọmọ ìjọ ti ń jíwọ́ ara wọn. abẹ́ẹ̀ rí nǹkan. wo fẹlẹ́ ilẹ̀ fún mi máa lọ kó o tún padà wá. kí n padà wá ni. ẹ ní kí n máa lọ. kó o padà wá. kò burú ẹ ṣe. sálù ọmọ máko. wọ́n sálì. ojú ẹ̀. wọ́n sálì. n fẹ́ fàdé mọ́ rẹ̀ mí. Tani wọlé. Sálù ọmọ máko a máa rí ẹ. ìwọ ni mo tún wá rè ṣáde tèmi nìkan. tí ẹ nìkan ìyẹn èmi ìwọ ńkọ́ ṣé tèmi nìkan ni ìwọ ń ṣe ìwọ ti gbogbo ayé èmi ò lè jẹ́ ti ẹnìkan o. gbogbo ayé kẹ̀ gbogbo ayé. àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀ ní ọgbà yìí nìkan wọ́n tó 6. àwọn náà ń wà mí àwọn náà ń sáré tẹ̀lé mi wọ́n rò kí mo lówó ni. ìwọ ọmọ ọ̀gá oníbodè o ò lówó ni. níbo ni mo ti fẹ́ rí i dáàdi mi ò kí ń fún yàn lówó máa wọ́ díẹ̀ ọpẹ́lọpẹ́ ìyá mi. kásà ti rówó náà ni àmọ́ èmi ń tèmi mo ò nílò owó olówó mi ò dẹ̀ lé ẹnìkan kiri èmi ọmọ kọ́. o ò lé mi o ò wá mi èmi ni mò ń wá ẹ báyìí ṣe rí nìyẹn. bó ṣe ti rí nìyẹn má máa rò ó ṣe.
àlàáfíà ni ṣé ń gbádùn ara yín. à ń gbádùn ara wa gan-an. ọlá yín náà ní gbogbo ẹ̀. ọlá Ọlọ́run. ẹ̀dẹ̀ ṣe ọjọ́ owó ẹrù mi tẹ́ sọ ẹ wò mí tí ẹ mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe gan-an ni. ẹ ṣe àdúpẹ́ o. ẹ ṣe ìyẹn ò tọ́pẹ́ kí ni tá a wà ń bẹ̀ fún tiwa ni wípé kó má sí rẹ̀ jẹ a sì fẹ́ kásẹ̀ olè àti fàyàwọ́ lẹ̀ pátápátá. ẹ wò ẹ ń gbìyànjú òkìkí yín ti kàn gan kódà gbogbo wa là ń ṣàdúrà fún bẹ́ẹ̀ ni. ẹ pẹ̀lẹ́ o jàre. mo mà ti fẹ́ rí yín sẹ́yìn. bẹ́ẹ̀ ni mo fẹ́ pè yín sí àṣejẹ kékeré kan ṣùgbọ́n nínú mi mo ti mọ̀ pé ẹ̀ ní wá o. ta ló sọ fún ẹ pé mi ò ní wá. ta ni o mọ̀ yín ẹ̀yin tí ẹ̀ kì í jáde àwọn kan tiẹ̀ máa ń sọ wọ́n lẹ máa ń tijú ni àwọn kan tún máa ń sọ wọ́n lẹ́rù máa ń bà. ẹ̀rù kẹ̀ ẹ̀rù ta ni ẹ̀rù kí ni. tíyàwó yín bá rí yín pẹ̀lú obìnrin kan. àgbọ̀ sórí yíyọ ẹkùn tiwa bíi tòjó ó kàn jẹ́ pé ká mọ̀ lé obìnrin kí o sínú ẹ̀jẹ̀ tèmi ni. ṣé bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ ọkùnrin. rẹpẹtẹ. ẹ̀yẹ̀ máa ń wá wọn. dáadáa. kí ló wáá dé tó ṣe pé tóbìnrin bá pè yín sáṣejẹ kì í fẹ́ wá ó dá mi lójú pé ẹ̀rù kan máa ń bà yín lóòótọ́ tẹ̀yìn gan fúnra yín ò mọ̀. ẹ̀rù ẹ̀ kò sẹ́rù kankan. ṣe máa wá. kí ni tó fẹ́ ṣe náà. èmi fúnra mi gan mò ń ṣọjọ́ bí. ọjọ́ bí. ó pé ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lójú tèmi ò sì ju bí ọmọ ogún ọdún lọ. ọ̀gá o ìyẹn ní pé tí ẹ máa ń sọ̀rọ̀ báyìí àwa dáàrí nǹkan jẹ ṣẹ̀ṣẹ̀ àmà o. mo ṣèlérí màá wá ṣùgbọ́n n ò ní pẹ́ o. bí ẹ tiẹ̀ pẹ́ ẹ ṣáà yọjú ẹ ti yọjú inú mi á dùn bàbá retí yín o. àwa. ẹ ṣe o. Mako lẹ. alàgbà ẹ kálẹ́. àlàáfíà kọ́ bí. adúpẹ́. adúpẹ́ lọ́dọ̀ tẹ́tí ń jẹ kó. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àwa náà ò sì dákẹ́ àdúrà. mọ́ dákẹ́ o àdúrà ò sì gbà. àmín. bó o ní ẹ ti rí tipò tuntun yìí sí. ẹ wo nǹkan kì í bẹ́ẹ̀. àwọn òṣìṣẹ́ wọn àmọ́nú wọn àmì tí wọ́n ń ṣe nǹkan ńlá ni o. kò yá èmi lẹ́nu torí mo ti ṣiṣẹ́ ń bẹ̀ rí èmi mọ̀ pé ibẹ̀ ń ò ṣe é tún ṣe. bàbá ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ àwa tá a máa tún bẹ̀ ṣe la dé yìí. bẹ́ẹ̀ ni bàbá. ó ti dáa ó ti dáa ntẹ́mi wá mọ̀ ní wípé bó o lò ṣe fẹ́ ṣe tó jẹ́ wípé ẹ fi gé gbogbo òtàkùnúgbó tí ẹ fi ní pagi kankan dáa. bàbá bí a bá gé takùn tí ọgbẹ́ bá bàrókò yóò mọ̀ pé ìtàkùn tó lọ́mọ́hun ló kọgbẹ́ báwọn. ìtàkùn tó dì mọ́bì ní òjò bí ó ṣòṣèré. ọ̀dà ọ̀kàrẹ̀ ṣùgbọ́n wàá wá mọ̀ wípé láéláé ojú oró ò ní jẹ́sẹ̀ yẹ ó tójú omi. n táwa ń sọ fún ọ ni wípé kọ́ ọ máa ṣe ń tọ́ ọ bá lè ṣe ń bẹ̀ ni èèyàn kan ò lè ṣe gbogbo ẹ̀ tán èèyàn ò lè ṣe tán. bàbá ẹ ríran wò àwa ò fọbẹ̀ mọ́ téníténí ẹ dákun ojú nǹkan mi mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi kan. òwúrò dákun o kọ́ ọ̀rán tí àmọ̀ràn tèmi o yóò dáa fún ọ ọkùn iṣẹ́ o. ìwọ nìyẹn. Alábí ojú ẹ̀ rè kùjọ mẹ́ta. ó jàre èwo ló wá ṣe báyìí. ẹ pẹ̀lẹ́ sìkú ríire ẹ lo yòó pẹ́. àmín ẹ ṣe gan ni. ibo ló wà báyìí èwo ló ń ṣe. mo ti dá dúró mo ń ṣiṣẹ́ tára mi. a ṣe bí ọlọ́pàá àbí agbẹjọ́rò. tí atọpinpin ni ọ̀tẹlẹ̀múyẹ́. ẹ ń fi mú fílẹ̀. bẹ́ẹ̀ ni. àwòdà á máa ríra. kò sóhun tó ń lọ nígboro lẹ̀ táwa ọmọ. lóòótọ́. ẹ gbà káàdì mi ni. káàdì ẹni. ó yẹ ká máa wára wa. òótọ́ lọ̀rọ̀ rẹ̀ ó yẹ ká máa wára wa wo màá tẹ̀ ọ́ láago. lọ́fíìsì. ó dàbọ̀. ó ṣe. ó dàbọ̀. ó dàbọ̀. ẹ máa lẹ̀ ìyẹn mà ti lọ lé. lọ lé kẹ́yìn tẹ́bọ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. àwọn ìmọ̀ àpẹ́ ń ta. wọ́n máa kú iṣẹ́ o. Maliki tó mílíkì. ẹ máa gbádùn ọkọ̀ láwùjọ kọ̀ọ̀kan máa mú. máa mú o.
alájà. Ṣé ẹ máa fi ilẹ̀ yìí o. Abẹ́ yín la wà. Ẹ ṣe lè wà lábẹ́ mi. Abẹ́ máàmù lẹ wà. Ó dáa o, abẹ́ gbogbo yín la wà. Kẹ́ wá lọ kìlọ̀ fáwọn ìyàwó yín. Torí tó bá sokùn mọ́ yín lọ́rùn báyìí. A máa ṣe kí ni o? A máa já ni. Bí alájà ẹjẹ́rìí. Kí ni mo ti ṣe? Èmi ọmọ ọlọ́mọ. Mi màrán yàn ń ṣẹ̀. Sí ní báàbí o. O kò dẹ̀ wá ń dán ṣá. Dídán kẹ̀ táwọn ọ̀gá dọ́là ò jẹ́ àrímú mi. Wọ́n máa jẹ́ àríṣẹ́ ṣe mọ́. Bọ́ọ̀bọ́ ọ̀dọ́lá gbogbo nǹkan tọ́gà yín ṣe yẹn ó yẹ kẹ́ máa bá a sọ̀rọ̀. Èyí ò lè túlé ayé ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ pa oró òun láti pa ejò pẹ̀lú ẹ̀. Ọlọ́run ṣe bíi. Ó sọ̀rọ̀ sí bàbá kan níjẹta gbogbo wa dẹ̀ ń bá bàbá yẹn sunkún. Ẹ̀yin nìyẹn ẹni àtijọ́ nbólẹ ti lọ. Káàkiri a máa ń kiri ní àtijọ́ àti mú iná. Ẹni kẹ́ wá kí mi àbí. Mo wá kí yín ni. Gbogbo èèyàn náà ló ń wá kí mi. Ọ̀rọ̀ kan wà o, ọ̀rọ̀ kan gan ni mo bá wà o. Àwọn ọmọ yín kan yájú sí mi, mo sì fẹ́ kí o bá mi bá wọn wí. Ó yẹ kí ọmọ rẹ tán lè máa halẹ̀ mọ́ tí mo tún dárúkọ rẹ. Kí ni wọ́n ṣe? Ẹ ṣe ibì kan mo ti ń bọ̀ o, ẹrù kékeré tí mo ní tí pé wọ́n ti wò ó, wọ́n ti wo gbogbo ẹ̀, wọ́n ti sàlámì ẹ̀ fún kí n sì wá jáde síta lẹ́yìn bá tún ní kí n gbẹ́rù wá síbí àwọn fẹ́ yẹ̀ wò kí n tún ṣe àpótí mi mo wá lálẹ́ ẹ̀ mo sọ fún un pé yóò mọ bí mo ti jẹ́ mo sọ fún un pé ojú rẹ̀ yóò já. Báwo ló ti jẹ́ báwo ló ti jẹ́ tí wọn ò fi gbọ́dọ̀ tú ẹrù ẹ wò bí ò bá sẹ́rù òfin nú ẹrù ẹ bí wọn fẹ́ yẹ̀ wò nígbà àgbà ó yẹ kó gbà wọn láyè. Ara wọn ni ẹ fẹ́ mọ forúkọ mi jáde. a ó lè wẹ̀ ọlọ́run má jẹ́ máa tó bá rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá síwájú mi mọ́ o gbọ́. ẹ̀yin játijàti onífàyàwọ́ ò lè wọ̀n wọ̀nyí. ó dàbọ̀ má lọ ṣí ọ. Ojú gbà mí sí fún bàbá yẹn o ó lágbára. Ọlọ́run á kó wa yọ ẹ̀yin ẹ ti bẹ̀ẹ́ lẹ̀ ọwọ́ má kó amọ̀kọ́ lọ́wọ́ ṣáyà tètè ní ojú ẹ̀ iṣẹ́ ń lọ amọ̀kọ́ lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ yẹn bí iṣẹ́ mo tẹ̀ jẹ́rìí. Sílífà òní lọ́jọ́ pé o ṣé o mọ̀ bẹ́ẹ̀ ó dọwọ́ ẹ o ní háha ṣé o mọ̀ pé àgbọ̀dọ̀ má mú bọ́ tàkúté tó bá má mú bọ́ wọ́n ló kẹ́ranko lọ́gbọ́n ni o yẹn ò lè ó kárí ọtí ló ti wà ńlẹ̀ yìí ó wá kùtì bí tí mo wí yẹn wàá fi sínú ọtí fún ni mo ì ti wá kan òun ní. Kí lorúkọ ilé iṣẹ́ kí ló ń ṣe náà. Ó mọ nǹkan kan ó mà ṣe o ó máa ń mọ̀rọ̀ ọkùnrin dìde kíákíá ni wèrèwèrè là ń pè é àbí wọ́n ti gbàgbé orin eégún aláré tó sọ pé wèrèwèrè gbòde bí tí ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣabo wèrèwèrè gbòde ẹ̀rín ló ń rín iṣẹ́ gidi mo gbé fún ẹ o ò dẹ̀ gbọ́dọ̀ má ṣe. Ó ti yé mi. Kí ni ká ṣe wá lo ilé. Oníwóró ni ẹyọ kan oṣù ló máa lò wàá fi sínú ọtí fún un kíá ló máa ń yòrò má lò jù kan lọ o bí bẹ́ẹ̀ kọ́ pálọ̀ ń bì ló máa bù ẹ́ mọ́ Ọlọ́run ọwọ́ ọrú ẹ̀ pálọ̀ bá wò. Pálọ̀ tó máa bù ẹ́ mọ́ nìyí tá a bá dọ́rọ̀ ọgbọ́n báyìí fọkùnrin yẹn takúté wa ò lè tètè mú. Bẹ́ẹ̀ni a máa fi gbogbo yòókù lẹ̀ fẹ́ nìkan. Ó dọwọ́ ẹ ò Sílífà. Èwo ni ó dọwọ́ yìí.
ìyá Sálù. Ẹ pẹ̀lẹ́ ẹ lè máa lọlé kẹ́ ṣíwọ́ fún ènì ẹ má pẹ́ láàárọ̀ lásán ẹ gbà kẹ́ fi wọ mọ́tò délé. ok ìpàdé ẹgbẹ́ wa kan tí mo sọ pé ó wà lẹ́nìí ibẹ̀ mo ń lọ yìí mi ò sì ní pẹ́. tẹ́ bá lọ ẹ má dòru o. rárá mi ò ní pẹ́. ẹ pẹ̀lẹ́ ẹ kú àṣeyẹ ẹ ní. a máa rí yín. bẹ́ẹ̀ mà ni ẹ ṣàpò ayẹyẹ náà ẹ kú tọjọ́ bí tí mo tiẹ̀ ń wò pé bóyá mo ti pẹ́ lẹ́yìn àṣémi gan ni ìwọ̀n kọ́kọ́ dé bó ti wù kó rí ṣáà tiẹ̀ kọ́kọ́ gba ẹ̀bùn yìí náà. ṣé mi ò sọ fún yín mọ́ ni. pé kí nìyẹn. ẹ má bínú a ti yẹ ayẹyẹ sọ́jọ́ mẹ́jọ òní. àṣé mi ò sọ fún yín gbogbo èèyàn mo sì ti sọ fún o. ẹ má bínú ẹ forí jì mí. bó o bá rí adúrú iṣẹ́ tí mo pa tì pé kí n fi lè ráyè wá bí ayẹyẹ yìí. ẹ má bínú iye mi ló fò. kò burú ńgbà náà èmi ò mọ̀ ọ́ lọ. lílọ báwo ẹ ń bá mi jà ni ṣé ẹ lè wá kí mi tẹ́lẹ̀ ni ẹ fara mọ́ mi díẹ̀ bóyá ẹ tiẹ̀ kúkú ní ráyè lọ́jọ́ mẹ́jọ. mi ò lè ráyè wá ní tọjọ́ mẹ́jọ náà. ẹ wá jókòó kí n kúkú ṣe yín lálejò tí yín lénìí ẹ jókòó. kí lẹ máa mu. Coca-Cola tàbí Fanta. kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo bíà tó wà nílé ayé yìí mo ní gbogbo ọtí líle tó wà nílé ayé yìí náà ni mo ní kò wá sírú wáìnì tẹ́ fẹ́ tí mi ò ní o. èyí ò wá pọ̀ ó dáa náà mo lè mu wáìnì díẹ̀. wáìnì ìyẹn ti ń ṣì dá mo ń bọ̀ ẹ jọ. ẹjọ ẹ bá pa kòkòrò tó jẹ mí lẹ́yìn mi ẹ bá mi wò ẹ bá mi wò. èmi ò rí kòkòrò kankan o. ẹ ti ẹ fọwọ́ pa ẹ bá mi fọwọ́ pa ẹjọ ẹ bá fọwọ́ pa dáadáa ẹjọ ẹ ṣe. tó àṣèyí ṣàmọ́dún o ọlọ́jọ́ òbí àníkún owó àbílẹ̀ ọmọ ọ̀pọ̀ àlàáfíà tí ṣe baálé ọrọ̀ òye àmọ́dún káfàlà ìkú dẹ́gbẹ̀ra. ire o kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ tó kún fún adùn
bí oyin. àṣẹ. ẹ dẹ̀ ṣeun mi ọjọ́ sí tó wọ ẹrù mi tí mo rí gbà. ìyẹn ò tọ́pẹ́ àwọn olè kan pọ̀ ni ṣùgbọ́n ọwọ́ fẹ́ bá wọn ná. àtàwọn èèyàn ńláńlá tó wà lẹ́yìn wọn. èyí tí mo bá rí mú nú wọn n ó fi jófin. ọlọ́run á sì fún yín ṣe. àṣẹ. ilé yín ìmọ̀ dáa o. bàbá mi ló kọ̀ àmọ́ àwọn ṣì wà ń bàdàn èmi àtàbúrò mi obìnrin la jọ ń lọ bí òun ṣẹ̀ṣẹ̀ wọlé sí yunifásitì èkó ń bí ni ọgbà lọ́hùn ló dẹ̀ ń gbé. ó dàbí ẹni pé mo máa ń rí ẹnu mọ́tò ayọ́kẹ́lẹ́ funfun kan báyìí. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ọkùnrin tó wà ń bàdàn lónìí tán bá kàn wá lo òpin ọ̀sẹ̀ lẹ́kọ̀ọ́ ń bí ni mo máa ń fi mọ́tò wọn ṣakọ kiri èmi ò tí ì ra mọ́tò. ìwọ náà máa ní tiẹ̀. àṣẹ o mo la yín báyìí lọ́rọ́jú yín là ń wò. ẹ̀gbọ́n ẹjọ́ ẹ bá mi jó. àádùn mọ́ ẹjọ́ ni. àbí o bàbá kéré ni. kéré wẹ̀ èmi wò pé nígbà tẹ́lẹ̀ ti sún ayẹyẹ síwájú. bí sáyé bá ti bá ní náà la ti ń jẹ. rárá n ò lè bọ́ agbádá bá. ó ti ẹ̀yẹ́ nínú ilé ìwé. kò burú. ó yẹ máa orí gbogbo yàrá wà ní. yàrá tèmi ń lò sí gan la wà yìí o. yàrá rẹ ló tóbi báyìí. ẹ wọlé. bẹ́ẹ̀dì rẹ ni bẹ́ẹ̀dì rẹ ló tóbi rẹ báyìí. kò dẹ̀ tóbi púpọ̀. ó rí kíní wáìnì ìta mu yẹn ó dàbẹ̀ fún ó lágbára díẹ̀. ó lágbára púpọ̀ náà o. ó lágbára gan-an. ẹ ti ń là ó. ẹ jẹ́ kí n kúkú bá yín bọ́ agbádá. Sílífà, kí ni tó ṣe fún mi iná? Mi mọ nǹkan kan pa ẹ. Gbọ́ná, àwọn wo ni wọ́n rán ọ sí mi? Nítorí Ọlọ́run èmi, mi mọ nǹkan kan pa ẹ. Àmọ́ ẹnìkan tí mo fura sí tó lè ṣerú eléyìí fún mi kò jọ ọkọ mi àtijọ́. O ti lọ́kọ? Mo ti ní kan rí, a máa ti túká, ṣùgbọ́n gbogbo ìgbà ló máa ń wá ìṣẹ́ sí mi lẹ́sẹ̀. Ẹni tó wù ó ṣe, Ọlọ́run ti dójú tì. Ṣó orí fíìmù yìí? Iná ni wọ́n fi jó.
iná náà ni kẹ́ fi jó. sáà ti dúpẹ́ lọ́wọ́ òbí. Ọlọ́run ṣeun o. A máa dúpẹ́ o. A dúpẹ́ o. Okùn gbàparò. ẹ̀yin ara wa lálẹ́ ìní lálàálù ọ̀la gọ̀ǹgọ̀ aṣọ kó lórí dorí ẹ̀rù òrò fẹ́ sọ̀kò ìròyìn dé tí gbọ́ wa wípé àwọn ẹrù tá a fẹ́ kó ti dé. dáńdógó dáńkò ìnádù. ẹ fetí sí nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí tí ẹ bá ti kó ẹrù sọ́kọ̀ tán tí ẹ sì dé ọ̀dọ̀ àwọn oníbodè kẹ́ fún ọ láàrin wa èkíní kẹ́ taka ní ẹ̀mẹ́ta ìkejì kẹ́ gbin ẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì kíá wàá jẹ́ kẹ́ kọjá ìbọn rí sáà o tí nǹkan bá fẹ́ dojúrú kí ẹ wá ọ̀nà àti gbára yín là kí ẹ sá lọ. ṣùgbọ́n tó bá ní ẹni tá a mú nínú yín kí ó yá di títí ọjọ́ ayé ṣe ti gbọ́. àwọn ló mọ̀ bó bá mi ò gbé ọ̀rẹ́ mi máa sọ àdáfẹ́ nìkan. ẹ tètè lọ akókò tìlù. ọ̀rọ̀ tí wọn ò lẹ́jà ń bá kàn nínú títí ayé akàn ni ó máa jẹ. iye ọmọ tálápẹ ní bá kó lọ ọgbàlẹ̀ ní kó bọ̀. bàbá kò séwu lọ́rọ̀ tàwa àwa la dé yìí ó yá. a máa retí wọn. ẹ ṣe. fọ́tò tẹ̀wé ńkọ́. ẹ wo owó yín ti lé o. owó kìtù ni ládùúgbò owó tá a san fún yín. ẹ máa sanwó kámẹ́rà kan tí má kò gbé lọ. kámẹ́rà yẹ òṣòro ẹ má fòyà àásán ṣùgbọ́n à ń fẹ́ àlàyé lórí bí má kò ṣe gbé kámẹ́rà lọ. ẹ fẹ́ mọ̀ bí má kò ṣe gbé kámẹ́rà lọ. bẹ́ẹ̀ni. tẹ bá fún wa lẹ́gbẹ̀rún 10 náírà màá sọ̀rọ̀. èyí gbà. àbí àríyànjiyàn ló ń bọ̀ rẹ jẹ́ ẹ wá fún ọ láàrin àlàyé tó kún. ẹ ṣe àdúpẹ́ ṣẹ́ẹ̀rì sílífà ló yẹ ká kí kódà ó yẹ ká yìn ni torí pé òun ló pe àpèjọ irọ́ ráńpẹ́ kan ó mú má kó wọ yàrá kódà wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀. ó ti o èmi mọgbọ́n ti máa ń dá sírú ẹ̀ o. orí nǹkan ṣíṣe ni wọ́n wà tó ní kámẹ́rà fi ya fọ́tò wọn. ìwọ wà ń bẹ ni. sílífà náà ló sọ fún mi. àìgbẹnu ọkùnrin ojoògùn jẹ́ kí sílífà náà fún wa ń ròyìn. ń gbọ́ sílífà. ṣe rí ètò tá a ṣe ni pé
kámẹ́rà tó ní fọ́tò jù lẹ́yìn òun ni má kó gbé má kó tú kámẹ́rà ó bá kó fíìmù inú ẹ̀ láì mọ̀ pé fọ́tò ṣì máa jáde. ọwọ́ ti bá fọ́tò rẹ̀ wọ̀. èyí ilé pọ̀ iná ti ràn bí báyìí o. kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ o mo máa kàn mórí ẹ̀gbọ́n náà ni o. ẹ̀yin ọmọdé yẹn lé pọ̀ látòrí ọlọ́. ẹ̀yin pariwo àwọn sọmọdé kò sí nǹkan tó jó òrírí lélẹ́yìí o ẹ mà ṣe gan-an ni o ẹ̀yin èèyàn mi a ti rí nǹkan gidi ká máa fi bá máa kó jà. bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ni ẹ o. ẹ kúṣẹ́ o àwa ní o ẹ̀yin wo èwo lè lè tẹ̀ ṣe jọ súnmọ́tò sí ní kó jẹ́ kí n wo ọ̀kan tákọ́ kẹ́sì jẹ́ kí n ríwọ ẹrù. ẹnìkan ló máa tó fẹ́ náà ni. Tàlógó Tàlógó kí ló ṣẹlẹ̀ kí ló dé. wọ́n mú wa ní o. níbo lálọ́ ni àbí lábọ̀. lábọ̀ ní o. ẹrù tó wá tẹ̀lé kúńkọ́. wọ́n ti gbọ́kọ̀ tẹrù. wọ́n pa táǹkù níbi tó ti sá lọ. wọ́n sì ti mú jùlọ dùn. wọ́n mú jùlọ dùn. ó tó lọ́mọ yẹn o a ti máa sọ. ẹ̀wẹ̀ ẹ jẹ́ ká ètè kẹsẹ̀ sí o ẹ jẹ́ ká máa bá yẹn máa lọ gbà á lẹ́kílẹ̀ tó mọ́ o àbí kílẹ̀ ni mo wí yá nígbà tí ẹ jẹ́ ká jẹ́ nígbà òun kọ́ owó ti bà wọ́n tiẹ̀ mi yẹn so lé o yẹn ti lè so ẹ ṣe fẹ́ràn sílẹ̀ tẹ́sà. ẹrù ló bá wà. ta ló lẹrù ó lẹ ti kó kó lọ. èmi ò wá lè dá àwọn àbẹ̀rẹ̀ tẹ̀ ń bí mi yìí àfi tí n bá rí lọ́ọ̀yà wa. ẹ ti rẹ̀ ní lọ́ọ̀yà ó ti dá àánú tiẹ̀ ló kàn ń ṣe mí àwọn tó rìn yẹn máa gbádùn lẹ́yìn ikú ẹ̀ bóyá o mọ̀ pé ẹ̀sùn adigunjalè làwọn wọ́n sì wà ní ìtọ́jú ẹ̀yọ́ lára yìí. adigunjalè ikú lọ́la. kò bá wa sọ.